Omo Nigeria moki eku iroju o eku ifarada adura me ma re fun gbogbo eniyan emi wa to jo won atun pada wa joko akoko to le asitun wa derun fun wa loruko Jesu Kristi omo Olorun asiko ti awa yi mo gba aladura emi mi emi re ko ma ni bare baba to ta wa de ni ka foju wo na ibi ti oro Oluwa ede o koja ka sin orin te ko yi sese ro ni abi o ti wa na awo tele o ti wa nta tawon eyan tin won tin je gbadun e ki la pakole en gba na na Nigeria e ku roju la kole e be ni ki ni te ro de be gbogbo nta n la koja ina ni gbogbo se rorun la fi n gbe bayi onikaluku kan loju gbe na ni ari bi sa lo na ni orun o de dun lati sa lo ka lo se sa lo ni onikaluku ati fly out so gbogbo awon gbogbo nkan bo se ri nkan won si lojojumo awon omo ileewe n kawe won ri sese awon to n sowo gan kerura opo n sowo ko sere ewo nkan ti cement da so ko si ona ko so mi igba miran papa iru bi ti olorun ka dara iru awa isi agbegbe bi ta wa baba fe jade le igba miran boya fe ironu ati ko ibo la le gba o bo lo se gbe moto gba bo lo le su waye fere so kankan nigba o gan le korin jade ni Nigeria ku ro ju ele yo ti pe bi ko ti ju bi odun merin bayi jode merin bayi la ni baba wa ina ni bene esio mo mo pe ti kokon na seyin ko to di pe e ku ro ju jade bene se ranti ayan na mo ranti e ji awo kan be na ta lo le gba wa bi Jesu ko ba gba wa ni Nigeria ta lo le ko wa yo ni deyin Olorun ologun lo le se iro gidi la npa oselu lo le se akan tara wa ni ki le niyan le se ni deyin Olorun Nigeria ewi afi ta ba pada sodo Olorun o lo le dara fun wa baba ko to di pa para si bi oro Nigeria wa kan yi n te ati e fokan ti ko gba ta mo kan ti ma lo to di baba ni a ma boro Nigeria lo ti daro la ati ni ri e ja boju wo ta gangan lo ju ade e ja para si na owo itan e ja tusu de dale koko oju ade lotun oju ade lo si ta gan lo ju ade ajin rere oju ade ni eni ti abi ni ilu kan ti a n pe ni ikeji ile ijesha Osun state ní bí ọgọ́ta ọdún sẹ́yìn. Ọ̀bẹ̀yọ mẹ́ta. Olúwa ṣeun. Ẹ já o bẹ́ẹ̀ ṣe dàgbà mo lẹ gbé dàgbà ni ẹ bá ń tọ́ láti bẹ̀rẹ̀ bó lẹ tiẹ̀ sí gbé dàgbà kó tó di pé Ọlọ́run gbòkàn èdè. Ìkejì ilé yẹn náà ni mo gbé dàgbà. So ìgbà tí ó di bí 1975. Mo ní orí ọ̀fẹ́ tán yìí mo fi bá àbúrò màmá mi wá sí Èkó nígbà yẹn díẹ̀díẹ̀ mi ò lórí ọ̀fẹ́ láti kàwé mo máa ń sọ fáwọn èèyàn so mo kọ́ṣẹ́ iṣẹ́ electrician so ni mo kọ́ lẹ́yìn ìgbà yẹn iṣẹ́ yẹn náà ni mò ń ṣe títí
titi atun gege bi o pe tori le ide na tin se bakan bakan gba ti o fe damaran tara la tun fi wole ise kan ni gba yen lohun a se lebira die nibe ni Nigeria textame ni keja so ugbon mo lori ofe lati ba Christi pade ngba mo deko Christian ni mi tele o sugbon e mo pe Christian alafenu je wa so sugbon ngba mo deko yen ni mo ni ore ofe lati mo Jesu atun ti Olorun fe o ka ni mi o ni Jesu na mo sha mo pe ma jo lorin kan bo yo ni juju mo ma je so sugbon iba pade Christian yen ti mo da korin ninu jo sugbon ohun to Olorun ba gbe sinu eyan ko se gbe pamo so ohun gbe orin lo sha mo gbe mi lojojumo ebi mo ba kini ti mo n lo yi brother mi kan wa ti mo ma n sere lo sodo won so enikan lo wa ni ru kini ninu ile won brother yen de ohun je kin mo fi sere so tori kini yen gan ma wa ma lo lojojumo ojo kan mo wa kuku be bo dai pe se le ba mi la ru kini yin na lo ni Olorun a ba mi ra 50 naira but yin o tobi to itan over je nkan rere ti mo kokora laye ti nu mi dun mo te dele ni mi o ti mo te na o but inspiration baba mi kan wa ti a ma ngbo ngba yen sugbon mi o ti baba mi Sola Roti mi so eyan na ni ma wa gbe tape ma ma gbo rin won emi na ma da temi te ma bo ba tun sun mi ma gbe le sugbon die die ni pase mi mo ko se en to ko mi ba se play accordion die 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 ore mi kan wa ajojo re asijoje ore bayi lo ba de lo ba gberu un la ile iwa Olorun gba lowo enikan emi na lo sha tun takuti kini yan titi ti mo fi t'Olorun de je kin mo so die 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 a mo pe a loko pe boya o le ri bo se ri sugbon ki gbogbo ogo ko je t'Olorun e ja koju baba Musa kesi pe eni e fi be ka ro pupo sugbon Olorun si Olorun je ke pada je yan laye opolopo ma so pe toru awon o kawe e ka awon debito yan kan o de laye nje o pe iwe gan o le diyan lo wa debito gan laye t'Olorun ba ni eto fun aye eyan o da ke eyan o kawe o da gbagbo de ajo ba yo sugbon bi o ba wa yo yan eyan o so pe ohun t'Olorun fe ke eyan o je pe ko ni nje ati ren ti o le fi di igoko ti Olorun de so di nla to je pe aimoye graduate lo gba tira t'Olorun ba ti ni leto pe eyan ma dide sugbon ki se iwe ise ohun te eyan gbodo be mi o ba ka ba mi o ni so pe komo mi mo ka tori sibe sibe na won a ri bi ti ta ti fe yo le fun yan sugba fi gogbo ogo f'Olorun na ki se pe boyo luwe o mo raura o sugba baba kan wa bi n ba kin ni mo lo university bi kan tabi lo nto ko be nikan lo san gba kan bayi na lo to kan ma so baba mi o ju ade ja baba e bo tele sawari ebun yi gan ebun orin kiko mo pe ti so be se si mo ile ite o sugba tori ko gan bo le sawari mo le si mo pe mo le korin jade se ri ati kekere tori gba miran mo ba n korin bayi ki n ma boya orin awon baba wa kan ti mo ba sa nkan na ni omo imo mo rin ko sugbon kini yen wa nu mi ko ti e ki je ki n sinmi gan tori o wa nbe to n gba mo wa ni ti mo wa ni kekere yen ti mo sese ni Kristi iru ṣọ́ọ̀ṣì ti mo gbagbọ si every Sunday bayi ma ti compose ni orin lori Sunday school tawọn eyan ba dẹgbọ wọn ni
yo ja dako so pe lawon mo ka won group kan jo so ebun yen wa nbe igba ti mi o ti iraye se record gan lawon orin ti mo ti compose ngbo baya ma gbe laye tape ma gbe sile bayi ma record si so kekere le mi yen ti wa lara mi so o wa nbe ojo akoko ti ojo ade lori ati ti wono studio gan pe a fe gbe record jade ah bo lojo na ri lohun sey lati e ah that was 1980 yeah ti daye ai daye ngba ka pa ra ba jade ayo ojo yen a le sumoju 1980 mi o le gbagbe sunday ni a ma lo si studio ni Monday ayo je ka sumoju te orun o ti ekun wa bi eni ki kele o ti mo koju ti mo koju ti mo igba ma de studio gan ohun te ha ayo ti jo wa ah baba si se owo ti bo so mi niyan so asha ase ase record mi akoko 1981 lo jade so long gbayen so lo dada gbayen ko lo ko lo ah e mo pe eyan ba a nru kiri ni e da nkan yen gbo ni eh ko lo rara ogun aya n a nru kiri record ah ko le sun mi tori eh ti mo ba lo wa nu mi yen ki soro e mo pe bo mo ba wa nu aboyun ohun gan ko ni o so pe time to wu to n fe bire to ba ti ya bo jenu moto so igba mo se takoko yen ti o ki ko sha lo tara o tun ya atun se miran iyen na aruka ni mi o wa laye lo mi o rowo lo studio mo owo ti tan owo ti tan ugban gbo ya mo tun ra anugba mo tun wo studio ni 1986 igba yen mo fi wa se record keta ti ibe lọlọrun ti gbogbo fo le mi ta pe ni ojo ola mi adara ojo ola mi e fan die je nbe na e fan die kan yi da mi loju be si ni oye mi yeke ojo oni ba ti le koro ojo la mi adara ire ti ma nbe o fun igi ti ake lori ire ti ma nbe o fun igi ti ake lule bo ba ti le gbo orun omi iyo yo jade nkan yi da mi loju be si ni oye mi yeke bojo oni ba ti le koro ojo ola mi adara